ó ti rí bẹ́ẹ̀ ẹ wá jẹ́ nsàánú yín ẹ jẹ́ nsàánú yín. mo fẹ́ fún yín la ilaha illallah. gbogbo ẹni alama wallahi summa billahi alladhi la ilaha illa huwa. mo búra pẹ̀lú ọba tó ní alukurahani àti alukurahani ntí mo fẹ́ fún yín bẹ́ẹ̀ bá ṣe Ọlọ́run yọ sí i. bàbá ṣe lọ́nà tó dáa. ó yọ sí ọ lọ́nà tó dáa. lọ́nà tó dáa. lọ́nà tí ó rọrùn. Ọlọ́run ó fi ara hàn ọ́ lọ́nà rẹ̀. yóò fi ara hàn ọ́ lọ́nà tó dáa. yóò fi ara hàn ọ́ lọ́nà dùnú. wàláhì tó bá ṣe. gbogbo yín mo fún. àti gbogbo àwọn tí máa gbà lọ́wọ́ wa tá a bá fún wa. n ta n fún yín. n tí ó máa là yín ni. n tí ó máa kó ìkẹ́bà yín ni. gbogbo ẹni tọ́rọ̀ rẹ̀ bá dojúrú tí ò lójútùú. ó ṣe gbogbo ẹ̀ kò yé ọ. ẹ bá ń sọ fún olúwẹ̀. ìwé ẹni bẹ́ẹ̀ kó gbọ́. ẹni kọ́ tọ́ la ilaha illallah yìí lọ. gbólóhùn tó sábà ká fún ní ká tọ́ lọ. anafuyu wali ìsìbáàtù alẹ́ abẹ́lẹ́ ẹbọ dànù abẹ́ fi ìsìbáàtù ìjọka Ọlọ́run abẹ́ fi irin lẹ̀ pé Ọlọ́run ọba yìí náà lọ́kàn bọ́ba dá fún wa òun ni bí ọba ti da òun ni bá a bá rí jẹ òun ni bá a bá rí jẹ òun ni bá a bá rọmọ òun ni bá a bá rí òun ni kò sí ń tọ́ nàásì tí ò ní lọ. eléyìí tí mo fẹ́ sọ yìí èèyàn mẹ́ta mo fún mo ní kó lè ṣe èmi yọ̀ǹda rẹ̀ ní owó kọ́ kìí ṣe towó ìjọ tá a ti ń fún yín èwo la béèrè nǹkan lọ́wọ́ rẹ̀ rí àmì ń ṣàánú rẹ̀ ni èyí tá a sì fẹ́ fún ọ yìí wallahi tó o bá ṣe tọ́lọ̀ ń bá fún ọ ní yọ̀ǹda rẹ̀ tọ́ inú mi ó dùn sí tó o bá ní ṣe wallahi làásì wallahi làásì wallahi làásì tọ́lọ̀ ń bá yọ̀ǹda fún ọ tó o bá yẹ rí ṣe inú mi ó dùn sí. naam la ilaha illallah ni ọjọ́ sátidé là á bẹ̀rẹ̀. ọjọ́ sátidé là á bẹ̀rẹ̀ rẹ̀. ẹ má mi kakule ẹ má mi si. calculate. ẹ sì má mi squat. ẹ dẹ̀ má mi squat ẹ má gbèsè ra wọn. ẹ má mi ear. ẹ má sì gbọ́. ẹ sì má mi understudy. ẹ má sì gbọ́ yé. Ondi kí ni mo pè é. Understudy. Understudy. ẹ má mi understudy. ẹ má sì gbọ́ yé. Ọlọ́run yóò ní alibarika. Àmín sà. O ti gbé ebó mi. Ayakumullah. ẹ má sì gbọ́. ẹ má sì gbọ́. mo fẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa. ẹ gbọ́ alágbọ̀wọ́. kẹ́ ẹ sì farabalẹ̀ gbọ́. kẹ́ ẹ farabalẹ̀ gbọ́. gbogbo igi tí wọ́n gbé dí ọ̀nà tí wọ́n lò ní ríbi lọ bọ́ ọ bá ṣe eléyìí fúnra Ọlọ́run ni ó gbégi kúrò lójú ọ̀nà. gbogbo igi tí wọ́n gbé sójú ọ̀nà kọ́ ní ríbi lọ bá bá lè ṣe eléyìí fúnra Ọlọ́run ni ó gbégi kúrò lójú ọ̀nà bá wà ríbi lọ. gbólóhùn la ilaha illallah. la ilaha illallah. a bẹ̀rẹ̀ ńjọ́ sátidé. a gbé omi kalẹ̀. omi tá a gbé kalẹ̀ yìí. kó ṣe dédé omi 2 litre. omi 2 litre. ọ̀wọ́n dédé 2 litre. ọ̀wọ́n. naam lọ́dọ̀ wa. níyàyín. àwa ní ìgbálẹ̀. a máa ń lo èbó wọn ni. àmọ́ nílùú òyìnbó wọn ò ní. àwọn lè má nẹ́rù tiwa yìí. àwọn lè má ní irú ìgbálẹ̀ tiwa yìí. torí pé ilẹ̀ ò jọra wọn. àmọ́ lọ́dọ̀ wa nígbálẹ̀. àmọ́ lọ́dọ̀ tiwa ní anígbálẹ̀. àwa tá a nígbálẹ̀. ọ wá mú ìgbálẹ̀ ẹyọ kọ̀ọ̀kan. wọ́n mú ìgbálẹ̀ ẹyọ kọ̀ọ̀kan. odidi tẹ́nìkan kan èlò rí. odidi níwà tẹ́nìkan kò tí lò ní. ọ wá yọ méje ń bẹ̀. ó yọ fọ́nrán méje nú ẹ̀. ọ wá gé ẹyọ kọ̀ọ̀kan méje yìí ọ wá gé kọ̀ọ̀kan rẹ̀ sí méje méje. kọ̀ọ̀kan nínú àfáà méje yìí ó wá gé kọ̀ọ̀kan rẹ̀ sí méje. 7 times 7 ńkọ́. 49. kí ló pé. 49. òun ní bàjẹ́ engineer ọmọ engineer ọmọ wébì mi. mọ́kàndínláàdọ́ta. ọmọ wébì mi. ó gbọ́ ìwé yé bí atáyé ṣe. ó sì gbé èbó bí mi. ó sì gbé èbó yé bí atáyé ṣe. ọ̀hún ojú ọlọ́dúnbáríkà. tá a bá ti wá tá a ti gé báwo ti jẹ́ 49. a ti gé bẹ́ẹ̀. ẹ wá da omi 2 litre ní síbi kan. omi 2 litre ṣe á dà síbi kan. ọjọ́ tẹ iṣẹ́ yìí ẹ bí sísì ni. iṣẹ́ yìí a fi gbogbo kan lẹ̀ láfi ṣe. tábà ti ba tèèyàn jẹ́ nínú fámìlì tọrọ rẹ̀ lójútùú ma bọ́ bá ṣe léyìí mọ́ bọ́wọ́ ẹ̀sùn ọ̀yà ni
yóò sọ bí ò rí mi yóò ṣàdúrà fún mi. ẹ tó bá ti bá tiẹ̀ jẹ́ nínú ìdílé kan bí ò rí àtàyè ṣe tó bá láǹfààní àti ṣerú eléyìí yóò ṣàdúrà fún àtàyè ṣe ni. wọ́n bá ti léegun bẹ́ẹ̀ fámìlì wọn pé wọ́n èjé yàn fámìlì bọ́ ọba délé yìí ṣe ìwọ lọ́ba ègún náà jẹ́. tọ́lọ́ máa fọ láǹfààní àti ṣe eléyìí fún ààrẹ eré tiẹ̀ ègún náà ti bàjẹ́. wàláhì làásì. àfọlọ́gbọ́ra sí. bẹ́ẹ̀ ni gábàlì sọ fún ọgbẹ́lá wájá bó ti jẹ́ yàn ó sojú wa yọ yà kú ni gọ̀sọ̀gọ̀ yìí wọ̀n sí wàhálà. yọ́yà máa lọ̀hún ni ọgbọ́dọ̀ jéèyàn láyé. bọ́ọ̀bá ṣe ọ̀dà mi lójú bẹ́ẹ̀ dọ́dọ̀ ọlọ́run wàláhì làásì ọlọ́run jẹ́ orí ṣe tọ́ba wá gé ọwọ́ ni ọ̀rọ̀ àdá ọwọ́ síbẹ̀ ọwọ́ òkúta akọ ẹyọ kan. ó wá òkúta akọ ẹyọ kan. òkúta akọ ni. òkúta akọ ni. ó ṣe ayatal kursi yìí. ó ṣe ayatal kursi yìí. níbi òkúta ẹyọ kan. níbi òkúta ẹyọ kan. ó ṣe 41. ó ṣe 41. ó wá jù sínú ẹ̀. ó wá jù sínú omi náà. dẹ́mà pé ọwọ́ tó géun. ọwọ́ tó gé mi. 41. 41. òkúta akọ ẹyọ kan. ọwọ́ 49. 49. 49 lòkúta. òkúta akọ. òkúta akọ. ó ṣe kursi yìí 41 sóhun. ó ṣe kursi yìí 41 sóhun. ó wá dà sínú ẹ̀ báwọn. ó wá dà sínú omi náà bá ní. ó wá gbé wọnú ilé. ó wá gbé wọnú ilé. ó ṣàlùwàlá. ó ṣàlùwàlá. wọ́n náà fàyè lẹ̀ fún ni òní lọ nìkan. wọ́n náà fàyè lẹ̀ fún ni òní lọ nìkan. ó ti kakuléètì táìmù tó lè ṣe kọ̀bá àjòrò. wọ́n ti sọ ká àsìkò tó lè ṣe kò bá àjòrò. kọ̀bá àjọsàn. kò bá àjọsàn. kọ̀bá àjẹrọ̀lẹ̀. kò bá àjẹrọ̀lẹ̀. kọ̀bá àjẹyàsùbà. kò bá àjẹyàsùbà. ó wáyé fún. ó wáyé fún. ní sátọ̀dé. níjọ́ sátidé. tó bá jẹ pé òru ni. tó bá jásí wípé òru ni. ó bẹ̀rẹ̀ láti aago kan. ó bẹ̀rẹ̀ láti aago kan. a ti kú láago méjìlá jọ Jímọ̀. bẹ́ẹ̀ni. a ti bọ́ ságo kan jọ sátidé. ẹ ń gbọ́ mi yé. náà njẹ pé aago méjìlá àjọ Jímọ̀ lọ bẹ̀rẹ̀ wa aago kan. aago kan sátidé. ṣe aago kan sátidé bẹ́ẹ̀ pé a ti kú alẹ́ Jímọ̀ ọ wá sùn dago kan sátidé tago rẹ̀ ọ sọ fún ọ pé a ti wà ní sátọ̀dé tọ́ba yẹ kọ́sán lọ́wọ́ wá sí oúnjẹ odojú mama sátidé àbí rọ̀lẹ́ àbí ní alẹ́ tí aago méjìlá mi ò tí ì lù padà àwọn èèyàn ti ọ̀dà sáǹdì mi ayé bẹ̀ kọ́ ni tọ́ba ṣe bẹ́ẹ̀ ọ wá mú tẹ̀sùbá rẹ̀ ọ wá ṣe la ilaha illallah ó ṣe 10,000. ọ ṣe gbólóhùn la ilaha illallah 10,000. lọ́jọ́ ẹgbẹ̀rún mẹ́wàá. omi wọn sì wà níwájú rẹ̀. omi náà sì wà níwájú rẹ̀. bí bá ń rìn ọ bá lọ máa nasẹ̀. bí bá ń rìn ọ máa nasẹ̀ máa káàkó. bàbá tún wo tún fi hàlẹ́ ọdún ṣe báyìí. ó fi àlélẹ̀. bàbá tún wo tún yí àkejì. bàbá tún wo tún lọ àkejì. má jòun ó gbé ọlọ́dẹ. má jòun ó gbé ọlọ́dẹ tó ní mú nǹkan tó ṣe. tó ní mú nǹkan tó ṣe. tọ́ ọ bá rí 10,000 la ilaha illallah ṣe. tọ́ bá rí 10,000 ẹgbẹ̀rún la ilaha illallah ṣe. ọwọ́ yọ òun ọba ti ṣe náà ọwọ́ yọ òun kú mẹ́. ọwọ́ 49 yọ kú mẹ́. ọ̀rọ̀ àfọwọ́ yọ báyìí. fọwọ́ yọ kú mẹ́. ọ̀dà síbi kan. ọ̀dà síbi kan. ọwọ́ da omi òun sínú péèlì tó fi sinra. wá da omi náà sínú péèlì tó fi sinra. dédé bí 2 litre ń ṣe mọ̀. dédé bí 2 litre ń ṣe mọ̀ ni. bẹ́ẹ̀ ni o ṣe fi sinra rẹ̀. bẹ́ẹ̀ ni kò ṣe fi sinra má fún mi. ìwọ lọ́mọ bó ti mánéjì ẹ̀. ìwọ lọ́mọ bó ti mánéjì ẹ̀. tí ó fi rọ̀ ọ́ lọ́rùn. tí ó fi rọ̀ ọ́ lọ́rùn. tó fi rí ṣe bẹ́ẹ̀. tó fi rí ṣe bẹ́ẹ̀. òkúta ẹyọ kan ni. òkúta ẹyọ kan ni. òkúta ń pamọ́. òkúta náà pamọ́. òun ló tún lò lọ́la. òun ló tún lò lọ́la. ọwọ́ ni. ọwọ́ ni. ọ̀dà òun. ọ̀dà òun. ó tún mú mi lọ́la. ó tún mú fáwọn ọ̀wọ̀ méje mi ìjọ kejì. níjọ́ kejì. níjọ́ kejì. tọ́ba tó pèlò rẹ̀ bẹ́ẹ̀. tọ́ba tó pèlò rẹ̀. ó ṣe la ilaha illallah. ó ṣe gbólóhùn la ilaha illallah. 11,000. 11,000 ẹgbẹ̀rún mọ́kànlá. ọba tún parí ẹ̀ tán. ọba tún parí ẹ̀ tán. ó tún lè wẹ̀. ó tún lè wẹ̀. tọ́ba lọ́tún la. tó bá dijọ́ kẹta. ó ṣe 12,000. ó tún mọ fara ọwọ́ méje mi ó tún gé òun náà sọ́nà méje méje. ọwọ́ mi lọ́ọ́ máa mú. ọwọ́ méje lọ́ọ́ máa mú dọ́kọ̀ kan. àbókúta ń. àbókúta ni. o ò ní tó kúrì sí yìí ṣe sóhun mọ́. o ò ní tó kúrì sí yìí ṣe sóhun mọ́ o sì ní pàrọ̀ òkúta. o ò sì ní pàrọ̀ ẹ̀. o ò ní pàrọ̀ rẹ̀. òun nìkan lọ́ọ́ máa lò. ọjọ́ kẹta. ẹnu tó ọba rókúta ń mọ́. tó ọba rókúta ni mọ́. o tún mú mi ṣe kúrì sí yìí. o tún mú mi ṣe kúrì sí ìfọ̀tọ́wásí. ọjọ́ kẹrin bẹ́ẹ̀. ọjọ́ kẹrin bẹ́ẹ̀. ọjọ́ karùn-ún bẹ́ẹ̀. ọjọ́ karùn-ún bẹ́ẹ̀. má jẹ́ sẹ́bàá ọjọ́ kìíní 10,000. ọjọ́ kejì 11. ọjọ́ kẹta 12,000. ọjọ́ kẹrin 13,000. ọjọ́ karùn-ún 14,000. ọjọ́ kẹfà 15,000. ọjọ́ keje 17,000. 16,000. o ti wárí. 10,000, 11, 12, 13, 14, 15, 16.
Sọ́kèje 16,000. La ilaha. Ọbẹ̀rẹ̀ Sátidé. Ọbẹ̀rẹ̀ Sátidé. Ọ̀parí Jímà. Ọ̀parí ẹ̀jọ̀ Jímà. Jímà ni. Jímà ni. 16 ni ó jẹ́ báwọn. 16 ni ó jẹ́ bá ní. Ọba Iṣẹ́ ńlá orin gbé. o ti sọ̀rọ̀ ṣe wa. Òṣòro ṣe fẹ́ tọ́lọ̀ bá. Bọ́lọ̀ bá yọ̀ǹda fún ọ tó lè rí ṣe. Bọ́ọ̀ba ti rí ṣe àwọn èyí wọn ò ní dáhùn tì o ti bọ́nu. Ọ̀tá ò ní fẹ́ orí ṣe torí kò fẹ́ ọgbọ́ àmọ́ ntọ́lọ̀ ń bá fi fún ọ yọ̀ǹda tó orí méjèèjì ṣe tó o sì rí ṣe parí ọgbọ́. Tọ́lọ̀ bá fẹ́ láǹfààní àti rí ṣe ọ̀tá ò ní fi orí ṣe àmọ́ tọ́lọ̀ bá ti rí ṣe o ti bọ́. Tọ́ba parí ẹ̀tọ́ wẹ̀ tán. Parí ẹ̀tọ́ tó wẹ̀ tán. Ọwẹ̀ tán. Ọwẹ̀ tán. Bọ́bá wa di láàárọ̀ ọjọ́ kejì. Tó bá di láàárọ̀ ọjọ́ kejì. Àkùkọ adìẹ. Àkùkọ adìẹ tó lóge lérí. Èyí tó yanjú. Tó ń yanjú. Tó lálàáfíà. Kátó dáadáa. Tó sì tóbi. Tó sì tóbi. Ọmọ ara bí oní 5,000 àbí 6,000. Ọmọ ara bí oní 5,000 àbí 6,000. Bàjẹ́ra débi 6,000. Tó jọjú dáadáa. Tó jọjú. Tó jọjú. Lọ́ọ̀ gbé bọ́ ọba gbé lọ́wọ́. Tí wọn náà bá gbé tó bá gbé rẹ̀. Àwọn èèyàn máa yanjú pé eléyìí. Ọba gbé lọ́wọ́ báwọn. Ọba gbé lọ́wọ́. Bọ́ba ti wá parí ẹ̀. Ọba parí ẹ̀. Àkùkọ òní lọ́wọ́ apá. Àkùkọ òní lọ́wọ́ apá. Ọ wà dáná sí. Ọ wà dáná sí. Owó ń jẹun ṣe sàrà ó lè kó gbọ́dọ̀ àwọn alùmọ́ngìrì. Ó lè gbé èrò lọ́wọ́ alùmọ́ngìrì tó ó lè gbé báwọn ọmọ alẹ́ kéwú. Ó lè gbé báwọn ọmọ alẹ́ kéwú. Ó fi ṣe sàrà bẹ́ẹ̀. Fi ṣe sàrà bẹ́ẹ̀. Ó lè ha aládùúgbò. Ó lè ha aládùúgbò. Bọ́ọ̀ bá ti ṣe é bẹ́ẹ̀. Bọ́ọ̀ bá ṣe é bẹ́ẹ̀. Ọ̀rọ̀ rẹ ti lójútùú. Ọ̀rọ̀ rẹ ti lójútùú. Ó ti lọ léèdì má nẹ́tíwọ̀kì ńlá tí kì í fèlì. Ó ti lọ dì má nẹ́tíwọ̀kì ńlá tí kì í fèlì. Gbogbo nẹ́tíwọ̀kì wa yé rí ibú nẹ́tíwọ̀kì. Nẹ́tíwọ̀kì yìí mọ́ fèlì. Nẹ́tíwọ̀kì bàbá yìí Sàtíyà yìí. Nẹ́tíwọ̀kì tọ́lọ́wọ̀ yìí nìkan. Òun nìkan náà ni ò fèlì. Kò fèlì ní kò sì lè fèlì. Wọ́n ti wá dì má nẹ́tíwọ̀kì rẹ̀. Wàláyé èèyàn mẹ́ta mú fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀rọ̀ wọn sì wa Rabbil Kaaba. Ọ̀rọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta sì lójútùú. Ọ̀rọ̀ wọn yanjú. Tọ́lọ́ pàtó yanjú la ní òpè. Ìwọ ò ní jẹ́ bí adìẹ náà. Ìwọ ò ní jẹ́ bí adìẹ àwọn jì. Mo yọ̀ǹda rẹ̀ fún gbogbo ayé. Táyé ṣe fún gbogbo ayé lápapọ̀. Àdúrà tí wọ́n máa ṣe fẹ́ mi. Àdúrà tí wọ́n máa ṣe wọ́n táyé ṣe. Wọ́n ọba ti ń gbọ́ báyìí. Wọ́n ọba ti ń gbọ́ báyìí. Wọ́n máa ṣàdúrà wípé àdá ayé ṣe. Àdúrà rẹ̀ nìyẹn. Àdúrà tiẹ̀. Ọmọ pé àtá ayé ṣe. Gbogbo bí ọba wà wọ́n sá máa wí bẹ̀ wípé ọmọ pè mí etí mi ọmọ ajá ọmọ pé àtá ayé ṣe. Aláhùrà dákún má bà ọ́ láyé jẹ́ o. Àtá ayé ṣe. Ẹ̀wí bẹ́ẹ̀. Àdúrà tó máa ṣe nù. Aláhùrà dákún má bà ọ́ láyé. Ó tún gbé àtá ayé ṣe. Àtá ayé ṣe. Ọmọ bàbá lágége. Ọmọ bàbá lágége. Ọmọ bàbá lágége. Aláhùrà dákún má bà ọ́ láyé jẹ́ o. Aláhùrà dákún má dà ẹ́ lérí rú. Aláhùrà dákún má bà ọ́ nínú jẹ́. Aláhùrà dákún má dà ẹ́ ní sẹ́rú. Aláhùrà dákún má bà ẹ́ lá. Aláhùrà dákún má bà ẹ́ láyé mú. Aláhùrà dákún má bà ẹ́ lé. Enti mo ní tèmi ìsànù jẹ̀mánu ni. Gbogbo àwọn olólùfẹ́ wa lókè òkun àti gbogbo ayé. Ẹ̀yin tẹ́ ń fẹ́ wa lókè òkun àti gbogbo ayé. Ọlọ́run jọ máa dá fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe dáadáa. Ọlọ́run máa ṣe dáadáa fún yín. Ọlọ́run ò ní bí yín rẹ̀. Ẹ̀yin tẹ́ ń nífẹ̀ẹ́ Ọlọ́run lára wa. Tẹ́ ń nífẹ̀ẹ́ Ọlọ́run wọ́n lọ bàbá lágége. Ẹ̀ ń fẹ́ràn bàbá náà lára wa. Ọlọ́run ò ní dọ̀rọ̀ yín wò. Ọlọ́run àwọn ẹni Ọlọ́run. Ẹni tí ń wáwé ìgbélu mú yín. Ọlọ́run ó sì. Ẹni ó ti rí. Ọlọ́run ó sọ̀nà rọrùn. Gbogbo ń tẹ́ ẹ bá rí lókè òkun ẹ bìrì dáadáa ṣe lé. Gbogbo wọ́n tó ń wọ́ máa ọ̀rọ̀ ma. Ìwọ́n tó ń wọkọ̀ ó rí. Ìwọ́n tó ń wáyà ó rí. Ìwọ́n tó ń wọ́ ọ̀nà yọ́ là. Ìwọ́n tó ń bẹ́ lè wí ọ́ parí ayọ̀. Gbogbo ẹni ọ̀rọ̀ rẹ̀ dàrú yóò mójútó. Ní gbogbo àyíkáyè tẹ́ ẹ bá wò lè wà. Mo ṣàdúrà fún yín bẹ́ẹ̀. Mo ṣe fúnra mi. Gbogbo ẹni jẹ́ máa dáyé ṣe. Ẹ máa gbádùn. Ẹ máa rí orin lò. Ẹ máa rí kẹ́. Ẹ máa rí kẹ́. Ẹ máa rà ánú. Ẹ máa róore. Ẹ máa rí gbígbàdúrà. Ẹni wọ́n bá sàmínú yín àdúrà rẹ̀ ó gbà.
gbogbo tí mo tọrọ fún yín lónìí kó ṣẹ mọ́ yín la gbogbo ẹ̀ kó kàn yín la gbogbo ẹ̀ kó rí bẹ̀ mú yín gbogbo ẹni tá a máa ṣàdúrà fún ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ máa wù wá tẹ́ ń fẹ́ wa a mọ̀ yín ọlọ́run mọ̀ yín ọlọ́run ọkẹ́ yín ọlọ́run jẹ̀rọ àánú àwọn tí o ti wo bá yọ padà wó nìyẹn gbogbo ilẹ̀ amara àánú gbà Haji Abdulfatai òun náà ń bẹ nílùú èbó lọ́wọ́ yìí ní London Abdulfatai ọmọ Munira olólùfẹ́ wa ni ọlọ́run wọlé ọmọ babalágége ni olólùfẹ́ babalágége ni ọlọ́run gbogbo bí ọba wọ ọlọ́run jẹ́ àánú rẹ̀ ọgbọ́ ọlọ́run ẹni ọlọ́run ẹrú ọlọ́run kan náà obìnrin ìyẹn wá dáadáa ajá wa Rukaya òun náà ń bẹ ní London ọlọ́run jẹ́ àánú ọlọ́run ọba gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wa ọlọ́run bá wa ṣàánú yín ní gbogbo ayé ọlọ́run bá wa kẹ́yìn wala Muhammad wala sallallahu alayhi wa sallam wala hawla wala quwwata subhana rabbika amma yasifun.